Abe glory, Olorun Mustafa, mi o la la baro. Wa sore emergency. Nipa ta ba de ikolo re pada o ma da be ko nla nla ni lo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare padra fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku oya to buku fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi gbo aso tele meta ni opin ose yi ogo re a jade amen ni opin ose yi won ara tire tire re amen wa gbo ko to di pe ojo ni ma close ti ose fi ma pari eto atire re to wa be ki owo to wo o ma te olowo amen wa de se bi oba amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni doctor smo Mustafa JP, Baba Shebi Oba, lati jo Seed of Golden Church, Land of Reality. Ti olujo wa ni Baremu Idiobi, Airport Area, ni ilu Ibadan. Ibade adura ololosoosu betaida 1 2 3. O tun ti ya eto ya ya ma bo to su yi ti ko. Ise mi ati ise iyanu to sele lenu ona betaida lojo won ni. Lo sele ni bi ibade adura yi o. E pe ranle. Loruko Jesu iwo le ri kan. Baba se bi oba loni ko ma bo. Wati ma gba ipade adura ololosoosu betaida 1 2 3. O su keje la December nu yi ti ko. Gbogbo ni poji polori ti won se ninu ipade adura ye o. Oju keji lai ma waje ni Wednesday on the 1, Thursday on the 2, ati Friday on the 3. Lago meje owuro kutu lojo meteta. Ninu ile Olorun wa. Se bi oba headquarters, se bi oba bus stop, dare mu idi obi airport area Ibadan. Oni soja agbaye ni. Apostle Dr. Samuel Mustafa JB. Baba se bi oba. Atakakata won olori emi lo ma wa nbe. Akase ni to su ye o. Ko bale wa. Testimony re daju loruko Jesu baba. Eni ti o da aye ati orun ti gbogbo ipa ati agbara nje ti e Olorun mo gbadura ni oruko re gbogbo en to ba gbagbo be aye won wo amen aye ra fo amen Jesu Oluwa wa amen ati wa ni abalala jake jadu agbaye nibi ti e ti n gbo mi mo ki wa pe aku owuro loruko Jesu yo dara fun yin o amen brojide apostle seradani ese ana o adupe lowo olohun yes sir ba wo ala akoko to wa nbe so ala akoko to nbe nbi o nsoro nipa ti iranse kan okay o ni orun lu papa sun ni oju ala onisun ba so to ohun fi bora kojo alagemo kojo ayan oni won ragabo ohun be ni won san ohun sa ohun je igba ti ni ra ipo oni ohun bo aso na junu to n de taji sir to de taji yes sir ah alagemo loju ala oni lo adura tori pe awon to pele eyan ko mo je pa won na lo pada ma se so ma gbara le eniyan ma gbeke le eniyan igbeke le eniyan o lewu te ba tin ri alagemo loju ala o gbeke le eniyan bibele wi pe awon to ba gbeke le eniyan o ma nda bi en to wa ni ageju ma gbeke le eniyan ko mo je pe awon to gbeke le ni o pada se o ogun aye oni bori e amen e ba wo mi ransha ni ohun wa ni bi ise ojo ohun okay ni iya agba kan wa to owo wa o wa so fun mu pe o na ka so ngan ni o ni pe gbo o di ojo ale ka to fun o olohun wa da lohun pe ah ki le fe fun mi to ba dojo ale ibi to tin ru ile igun lo ti taji sa ojo ale loju ala tumo si gba teyan ba nbora sagba so iru eyi ni o nilo adura o tumo si pe aye ti gba kan lowo tabi lara e ti won de fe da pada boya gba to ba dagba tan to wa di wi pe eyin re o le jeran mo ko mo je akoko na na o to da ogo pada mo ru ti won gba lowo e sugbon ru eni be a ma ni ko se so oru to ba jokunrin fun ojo mesan awon to ba jobirin ko se so oru fun ojo meje ko fi gba pada ohun ti aye gba lowo e to ba de se be olorun a de gba ni lowo
loruko Jesu orun agba eto re fun amen ba wo kan si okunrin yi ni awon meta ni awon jo nsare loju ala be ni sir oni sugbon loju ala e ohun gangan lo nlewaju awon sare gan olohun de taji yen tumo si ereje iru awon ereje be elomiran ereje re o le je ni ipo oselu o le je ni bi ise sugbon ipo kan be to si ma le pare eyin meta le le pa ipo na sugbon ala re so fun o pe iwo lo ma lewaju ni inu idije na so olohun lo ni agbara to de ma nyenyen sipo gbogba dura loruko jesu anyama atire re aye o ni gba lowo e amen gbogbo yen ni ko wa sami emi so bi wuli olohun to da aye ati orun gbogbo e to gbo mi oluwa boju wole iti iranse ilepa lowo lowo loruko jesu o ma te olowo amen jesu oluwa wa amen She bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olarun she bi oba o se bi oba o se mu mustafa egba eni to da aye ati orun ra mi si o bo ba gbagbo gbona won akoko to ma wonu aye re re o ibi kibi ti aye ba de omo loruko oluwa ati osile amen o ma dara fun amen Jesu Oluwa wa amen Oluwa ni ki ya mi simo lo ni ka pe lo mi yanu o n ta pe ni yanu ni pe o ma se nkan to ma ya o lenu o mi ka ya si mimo ka pe ni o mi yanu loruko Oluwa Olorun a de ya o lenu amen awa ti e ba wa ni Facebook e je ka share program yi pe ma so le kan si e ja share program yi nitori pe Oluwa fe fi se nkan kan je ki omi ko wa lowo e omi yen la pe lo mi yanu mo de mo pe to ran mi ni se ni gbogbo ona la ye lo ti ma ya o le loruko Jesu amen o de ma dara fun amen aye de ma fo amen anu adide saye amen iwo na ma ko ni aye amen o n to luwa fi se mi leti laaro ni pe ranti pe gbogbo kan ni opin wa fun gbogbo to ni bere la ye na lo ni opin o je mo pe ose ta bere jo monday ta gbadura ta na ti ara wa o ti dope bayi ose to lo niyan email a to bere lola ojo sunday ni ose bere ojo monday ni se bere a o to bere ose mi lola o pe de ba ose niyan o je mo pe odun yi gba o la se happy new year na ta se happy new year happy new year happy new year about 2021 now yen to o ti expire die die ba ba ti no first quarter ta lo second quarter ta lo the third one ta ba ta pari the fourth one ta mu yi o na lo ti fe pari ta ba ti pari November abo si December leyin December odo pari ni o pe nde ba ipo to wa lowo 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 ijo kan na lo debe o pada kuro nbe labe akoso bo ti hori toba ko tolo ni office le office o pada fi on le ni lawon ijoba te mo retire eniyan won a lo ti pembe o ti lo 33 years o ti lo 30 years o ti lo 35 years e retire won de retire won wa gbe elomiran to je omo se re josi to je en to tele josi won wa gbe sori aga e iyen la to a ma lo agbara e so gbogbo nkan to wa laye lo lopin o je mo pe teyan ba n sa isan lowo lowo to ba ti gbagbo ojo kan la isan ebere o pe ma de ba isan yen o ni ba isan ku mo kan fe ko gbagbo pe aran mi si olaaro o je mo pe opolopo eda yan be laye te ti je iyari won je iya de bi ke amo ni ojo kan o pin de de ba iya yen won de bo sinu igbadun be na ni to ba n jiya lowo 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 o pe ma de ba iya yen be ni to kun ba nja o ogun yen o pada se o pe ma de ba ogun yen iwo ni ko gbagbo to ba ti gbagbo eni to ran mi si o ma ni idi to lu afi ran mi lati so be gbogbo nkan to wa laye lo ma ni opin bibeli te wi pe o nje fun inu inu fun o nje
yo do pe jo kan be yan ba pe laye laye to pe gan to pe gan yo pada lo pe na ni o le pe bi Methuselah almost 1000 lo no the other plus bi Methuselah lo laye sibe sibe Methuselah o pada ku na ni o ti wa de tan bayi so be gege iwo gan na ojo kan na ni o pe ma ko ra de baye re to pe ba de ngbo ki lo ma so ki no so ni gbati o ba lo ki na ma so ni party e opin ni mo so ron pa e oluwa ni opin yo de ba ohun gbogbo iye aye ta wa e je mo pe opin o de ba njo kan tori pe o de mi nbo kankan ere mi be pelu mi lati so fun everybody o le lo pe ojo kan bo ta o do oluwa da wo somo ni ojo na o wa se idajo ni so nto ba de nse na la fi se idajo re iba se rere iba se buburu nitori na gba pe un gbogbo ni yo de opin be eyan ba je councilor ojo kan lo office yo fi be nle be eyan je alaga council ojo kan lo debe yo pada kuro nbe be eyan ba je governor ojo kan lo debe yo pada kuro nbe be eyan je president ojo kan lo debe ojo kan yo kuro nbe be eyan ba je fa ojo kan lo je fa yo pada kuro nbe jo kan to yin pe ko e ko le pe daye titi be eyan ba je woli o je woli fa ko ti e na ni ngbo ba ya a lo awon mi ati kini o won a to dide be ni bi le aye seri niyan gbogbo agbara to ba ni laye ranti pe opin o pada de ba agbara na ipo to ba wa esere eh olori esere re ye esere re esere re ko ba le ye wa o ah esere re ye esere re esere ko ba le ye wa o e gbo mi dada emi fe ko gbagbo wi pe gbogbo ti nbe laye laye ni opin ma de ba koda awon oyibo won so ba leru won ni no condition is permanent no condition is permanent o mi pe be yan ba lowo lowo ko ma sora bi o ba lowo lowo ko ma sora because condition permanent so ki lo wa se o ti o kan wa baje ti e ki lo de tinu re wa baje je ki inu re o dun o pe o de pa gbogbo wahala ti ogun ti nbe laye re iwo to to lo ti fi si fi o si ipo to da toju awon to wa legbe re se to lagbara fun won ran won lowo je ka ma po wa nbe tori o pada ku nbe jo kan te lo bi o ko si re beni to ba ti e pe gbo mi awon eyan mo ti e gbadura kan lo 150 laye na beni awon kan ti e tin sa 120 gan won fe ju 100 won ki na wa so so just 100 years awon je ba ti ma fe lisi le wa ni 100 years won mo pe all bo ba pe laye all le ju 100 bi ko to lisi o ti le 20 so e lo ni o wa ku so lo ipo yen daada lo ipo yen daada to ba won facebook e share program you e share to ri pe o ni awon ti oluwa mi si e gbo mi oluwa ni ko je ko mi kan wa lowo re o mi oluwa ki bless ka pe lo mi iyanu ka pe lo mi iyanu fura ebu mi yen be ni fura ebu mi yen ko pe lo mi iyanu o mi yen da ma se yan laye ah mi ko to le yo boss ah mi just money yo boss ah mi just ire to fa yo tell ah mi just e gbo mi e so ke emi wu loruko duwa omi yen ma do mi iyanu ah mi just yo le se agbara ta ba ti denu adua ko gbadura ewi ewi owo pa mi lora fa ida lati ra abuja mo dani lati ilu abuja ki lo olorun se bi o ba se I'm going to go to the house. Mo mo ni Olorun mi o ni ni ega kejo Olorun ni mo mo e tori pe okan mi ro mo ro mo gbagbo re gbogbo e ti orisirisi program ti mo gbo ko sele ti okan mi ro mo sugbo okan mi ro won iwo baba yi ti gbo ko si gba ti mo n pe
ti o n da mi lo ti ma ni orin ton ko lara ro pe kile oni oko to su olorun mustafa pe kile oni ko to ko se se ami ati se iya olorun a de tu se se mi ati se iya na gbolo ore agbala n dide ti wa ko je ke bi o pa wa be le ro to je ikeji ni pe ni osu to koja bi amura beria iya oko ati baba oko ni $1 ko si lowo ni ṣugbọn awọn eyan ni mo ni lati lo bi iberia yi pe tori awọn ọmọ mi lo ni tori ito ola ṣugbọn mo dupe lowo ọlọrun baba ṣe to ba ni koko ni obi adura o ya yin lenu lona aro to o ṣe pe lo n da mi lo o ku ọtun laba ti ma mura ko ti so wo moto lowo mi ko so wo aṣọ awọn to ku won ra aṣọ mi o wo ra aṣọ ṣugbọn ọlọrun baba ṣe ni o ba jẹ ri ara rẹ o doju ti o doju ti mi o dupe oli yo mo bi ma wore loruko jesu Jesu Oluwa wa Amen O to eh eh ilekun ayo mi ti si arun ti si le fun ore ori mo la la se pe ise to da igoro pada ara e ba wa dupe ilekun ayo mi ti si arun ti si le fun ore gbadura fun gbogbo eda to gbagbo olorun alase pe o ya ko sase pe nu aye re emi o mo nkan to nbere fun latojo to si pe loruko jesu oran da olorun amen loruko jesu oran da olorun amen olorun to de ko lo si oni pada loruko jesu o ya ko da ko lo re amen eti o ta gba loju orun o ya ko da pada amen sare pariwo olorun baba se bi omo da mi lo kia kia o ya sara gwa loruko jesu Testimony, ah, why?
Ẹgbọ́ àsọtẹ́lẹ̀ ní orúkọ Olúwa omi tí ń bẹ lọ́wọ́ rẹ̀ iṣẹ́ agbára ló máa ṣe. Amen. Ó máa yà ọ lẹ́nu. Amen. Ọlọ́run á bẹ ayé rẹ̀ wò. Amen. Èyí tó ń fẹ́ tẹ̀ ọ lọ́wọ́. Amen. Ó máa kọrin ayé. Amen. Jésù Olúwa wa. Amen. Lórúkọ wàrà àlúgbà. Amen. Bọ́ọ̀ bá ti gẹ̀ẹ́tì omi orí ọ̀fẹ́ sí wa lọ gẹ̀ẹ́tì omi ẹ sílẹ̀ mo máa bless ẹ iṣẹ́ agbára máa ṣẹlẹ̀. O gbọdọ lẹyi tori pe Oluwa ran mi si o mo de mo bi pe eni to ran mi si o o ma se ise agbara ninu aye loruko Jesu amen wa de ra anu gba amen wa de se bi o amen e ma gbagbe wi pe lagbara Olorun ola ona ni ojo Sunday e mura sile ipade pataki o wa ni ola be ni ipade pataki wa gbogbo branches wa pata ni prayer de wa ni ola mo ma so address meji to je new church siwa ti asese dasile ma so address ti Abuja ati ti Ikorodu loruko Jesu pari anugba amen mo lo ma dara fun o amen ekeji e ma gbagbe pe ni abule egba isin meji la nse nbe baye ikan na ago mefa laaro a pari ni ago mejo ekeji abere ni ago mejo o koja iseju medogun a de pari ne ago mewa bo loruko Jesu mo gbadura ire ati anu o ma to leyin amen loruko Oluwa ire ati anu o ma to leyin amen o ma to leyin amen o ma ti bless omi yen e je toju e dani a ma pada lo omi yen ni ola a ma to bless e bakana ne a no program lola a ma to lo omi yen lati fi gbadura awon ti o ba ni ro fe lati wa si church lola o ma pari e ni aro la fun won lori iri owuro o gbodo ne testimony gbogbo branch wa pata ni program yen o ma wa ni ola o ma wa lufu ape a wa lu standard o ma wa ni abule egba o ma wa ni Ikorodu o de ma wa ni Abuja o ma wa lesa
bakana ade wa ni ilu osogbo o ma wa ni isolu ati wo brakis wa to wa ni badan o de wa ni port harcourt bakana e gbo mi dada kiki ko gbagbo ni gbogbo eni ba gbagbo ni ko sa ni ogo re ma jade amen won ti sade wi pe ni program mola egberun eyan kan to ba ko de mo ma fun oni special apple ti mo ya semimo ni ola egbo mi dada o dede dara fun eniyan eni to da aye ati orun ohun lo ran mi nise mo de man kankan to daju loruko jesu ogo re ma jade amen ogo re ma jade amen ogo re jade amen ogo re jade amen ni o jade amen ni headquarters ni iyen ti ma waye loruko jesu wari anuba amen mo ni wari anuba amen mo ni wari anuba amen wo to ba wa ni abuja eko address yen sile mo ti announce na ni ijeta o wa ni police signboard junction police signboard junction ne by FO1 road ne Kwamba Abuja ibe lo ti ma waye bakan na eyin te ba wa ni ilu Eko ni area Ikorodu won pe be ni third power line ni gbaga bus stop to ba lo sona ijede to ba ti debe so ko lo se bi oba won ma gbe owa be gbo mi dada emi o ma condition to wa lowo lowo sugbon mo ni enikan to ran mi ni se loruko Jesu o ma be aye re o ma be aye re ire o pe ose yi o ma te olowo ogun yen o pe ma de ba be ni condition yen loruko Jesu orun ma balance aye re ma dun iwo to wa loke o gbodo jabo e bi amure mo wu loruko Oluwa o ne jabo o to le yen o ma bo si o ri ki gbadura fun awon uniform pa pa julo awon olopa Oluwa ni ki gbadura fun won mi o mo idi re amu Oluwa ni ki gbadura bo fun won to ra ba di so be e mo pe ko hane di bi to ba je uniform man ibi to ba wa te wo re mo gbadura loruko Jesu abo ma dajo ri e amen pe to gbo mi e ni esabe loruko Jesu abo Olorun ma dajo amen le bi ko ne baje amen ne da ru owo ro ti agbara re o ya ko so kale wa amen ni awon kan Oluwa ni ki gbadura fun awon ti ba ka so fun a ma so fun won tori pe Oluwa ni ka gbadura fun awon kan ta da oruko won ni eti mi papa awon ti le pa ipo lowo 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 Oluwa daruko fun mi awon ti ba ka so fun a so fun won e gbo mi dada gbogbo go re ti aye ti gba kiki amini mo nilo loruko Oluwa orun ma gba amen o ma dara fun ara lo gba amen o be sile fun ebe adura ati ibere 070 4178-0219 Send the message to the lady 090-6470-1734 Lord, call Jesus. What are you doing? Amen. Olorun wa be aye re wo. Amen. Ogo re ma jade. Amen. Ogo re ma jade. Amen. Tolo ba fi si olokan lati se oko fun ise ranse yi. Eko na ba sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu aye re ma dide loruko Oluwa aye re dide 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 aye re ma dide eyin ti ese birthday loni atete se wedding anniversary emi sure fun loruko Oluwa loruko Jesu I tura lati orun wa o ya ko wo aye re amen aye e ko set amen o ya wo e ko set amen you dey dara for amen happy birthday and happy wedding anniversary loruko e o ri anuba amen ya ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Oluwa lekun anula o ya ko si fun yen amen la gore be no galazenda la bushaya mo ya o me ya si mo loruko Oluwa eni to fun mi ni ase lati ya ti mo loruko orun ko ya ti mi mo mi ti aisan ba nbe lara re aisan yen ko gbinu da amen ibi to ti wa nu wara nu gba ibi to ti ro re o to ti wa ore to ti wa ibukun to ti wa nu loruko Jesu le ko anu si fun amen ipo to wa o ma bo si amen o ma ran lowo amen o ma ran lowo amen o ma ran lowo amen gbogbo awon ti lu agbara be olori oju ma ti won amen gbogbo ra jade amen ra wore ato amen wa ko re ayo wa ko re Amen. O ma dara fun wa de se bi o be mi o wa leri o ti ri be be le yi pada Jesu Oluwa wa amen tori tara mo fe ko fi gbadura
o wa gba dua le gba ta ba pari program yi o wa so fọrọ oluwa je ki o mi ko se se iyanu laye mi wa de toju e di ola loruko jesu wa ri anugba amen koju senikan e fi igbagbo so fun pe emi gangan le ri kan Ibade adora o lo shoshu pet side 1 2 3 o so ti ya e ti ya ma bo to shu yi ti ko isha mi ya ti she yanu to shele lenu ona pet side lojo woni lo shele ni bi ibade adora yi o e kura le loruko jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wati ma gba ipade adura o lo shoshu pet side 1 2 3 o su keje la december nu yi ti ko Bonne poche colori, tu vois, c'est une épadia dura. Yo, tu que tu l'aimes, ma voix, Wednesday on the one, Monday on the two, at Friday on the three. La comédie, ou la goutte, ou la gametta, et nous, il y a la loi, j'ai bien pas de quotas, j'ai bien pas bon stop, d'aller me dire, bien, pas de rire, Ibado, on est soja, baleine, à poste de tête, c'est Mustafa, Debi, papa, j'ai bien pas, attaque à Kata, ou l'ori, et Milo, ma wambe, à que c'est de tous, yo, au balewa, testimony, regarde, ou l'orouquage, soubabé. I set up with the sickness I will. On your quad, no, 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 Listen, Antonio go on in your that's in the day of the manifest. Oh man, so long on it. You will move to the heavens. Your door of mercy is open.